gbogbo àwọn tó wà. Salamu alaikum warahmatullahi ta'ala barakatuh. Akúsìmí ẹni. Ẹjọ́ nítorí Ọlọ́run mo fẹ́ sọ̀rọ̀ nípa Austin Emmanuel àti Ibrahim Ekene mo fẹ́ sọ̀rọ̀. Ẹjọ́ Austin ẹ̀yin gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹjọ́ nítorí t'Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹjọ́ ẹ jẹ́ kí peace kó reign láàrin méjèèjì ẹjọ́. Ṣé rí ẹ má lọ fún interview kankan. Interview yìí lèmi believe pé ó ń fa issue láàrin méjèèjì. Ẹ̀yin lẹ́yìn kọ́ ṣe interview. Lẹ́yìn yẹn Ibrahim náà lọ ṣe interview. Ìjọ tó ń ṣe interview yẹn mò ń wò tó sọ pé Austin ò ṣọ̀rẹ́ òun. Gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ yẹn ni mo ní great Ibrahim ṣe báyìí. Tó sọ orú nǹkan tó sọ yìí pé ìjà ló dé tó rin dòwe. But Austin mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ máa ṣílẹ̀kùn fọ́tà. Tẹ́bà fi gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀. Ẹ máa fààyè fọ́tà láti wọlé. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Àti pé ó ní nǹkan kan tẹ́yìn náà máa ń sọ tí mo believe pé kò necessary. Tí wọ́n máa sọ wípé àtàrà yín ló ti mọ̀yàn, àtàrà yín ló ti mèèyàn báyìí. Kí Ibrahim tó mọ̀yìn, ó ti ṣe ìkómọ ọmọ 6 ló ti ṣe ìkómọ jáde. Ìkejì mi ti bí 2, èmi ti bí 4 tèmi. Ibrahim ti ṣe ìkómọ. Saheed mi ni first born ẹ̀. Eléré ló pè. Ṣé ẹ understand? So ẹ̀yin gba ẹlẹ́mí ṣe mọ̀ yín. Ìgbà tèmi dẹ̀ mọ̀ yín, ọ̀rẹ́ lèmi mọ̀ yín. But ẹ bá notice Ibrahim dáadáa, mi mọ̀ bóyá ti ṣe nǹkan kan fún rí. Ibrahim ń fún betrayal ní another chance, kò ń fún ní second chance. Mi mọ̀ tó dá yín pọ̀ o, mi ò mọ̀. But mo notice mo dẹ̀ study mo rí pé èèyàn tí inú ẹ̀ lè ní. Ó wá ti rí bẹ́ẹ̀ nìyẹn. Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ má fààyè fọ́tà láti wọlé sí yín lára. Ọ̀rẹ́ lèmi jọ mọ̀ yín. Bèmi kò mọ̀ pé láyé ìkó sí béèyàn ṣe lè ṣọ̀rẹ́ títí. 20 ọmọdé ò lè ṣeré fógún ọdún. Ṣé mọ̀ pé ẹ̀yin náà mọ̀? Kò sí oníkálùkù máa padà lọ náà ni. Ó lóun ò mọ̀ yín mọ́ nìyẹn. Ẹ fi Ibrahim sílẹ̀. Because nǹkan tí Kẹ́mi tí kọ àwọn kọ̀ọ̀kan wọ́n ti ẹ mọ̀ bí pé ẹ ti fẹ́ máa fọ́tà láyè. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó lé kálùkù máa lọ ẹ̀. Ẹ má lọ fún interview kankan mọ́. Èmi mọ ẹni tí mo ní. Ibrahim ò ní báyọ̀ ṣe interview lórí ọ̀rọ̀ yín mọ́. Ẹ̀yin ni mo rí pé ẹ má bínú Austin Emmanuel, ẹ má ṣe bí obìnrin. Ọlọ́run, wọ́n notice yín ni. Kò ṣe pé mo fi sọ̀rọ̀ tí ò dá ń pa yín torí t'Ọlọ́run. Ẹ má báyọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹ má ṣe interview pẹ̀lú ẹnì kankan mọ́. Ìjọ wedding mo ṣàwà ń bẹ̀. Madam Sherry, mọ́mì ló fún mi láṣọ. Ó fún mi láǹkàrá pẹ̀lú lace. If máa ṣe picture ẹ sínú fídíò tí mò ń ṣe yìí. Máa fi fọ́tò ìgbà wedding yín síbẹ̀. Ibrahim ti mi fẹ́ máa sọ̀rọ̀ tí ò dá. Wallahi lazim. Ibrahim ti dìde kó tó di pé mọ́ra. Ó ti dìde kó tó. Èèyàn àwọn méjì kan wà tí mi fẹ́ kí Ibrahim gbàgbé láyé wọn. Tẹ́ pé bí mi ṣe rí wọn tí mi mọ̀ bí tó wà, ó máa ń dá dùn mí. Òun ni Don Richard. Ẹ má bínú pé mo pè yín ní orúkọ bẹ́ẹ̀ yẹn nítorí t'Ọlọ́run bàbá mi ẹ jọ̀ọ́. Àwọn tó lè sọ pé Ibrahim tara àwọn dìde, àwọn nìyẹn. Àti Kabest. Tó bá rí fídíò mi, wọ́n máa ní dúpẹ́ rẹ̀. Àwọn méjì yẹn ni mo believe pé wọ́n lè sọrú nǹkan tó sọ yìí kí n rí pé ọ̀rọ̀ lọ́sọ̀. But Austin, ohun tó dá yín pọ̀ ló tú yín ká. Ẹ má bínú torí t'Ọlọ́run bàbá mi. Ohun tó dá ẹ̀yin àti Ibrahim pọ̀, òun ló tú yín ká. But ẹ wò ẹ má fi àyè fún ọ̀tá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Tó wá pé nǹkan tí Ibrahim sọ nínú interview ẹ̀ kò tẹ́ ó lẹ́yìn ẹ̀ kì í ṣọ̀rẹ́. Èmi mọ̀ pọ̀ rẹ̀ ní. Torí òun ló best yín. Mo sọ fáwọn tó wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ yẹn pé ọ̀rọ̀ tí Ibrahim dẹ̀ sọ ìyá ó dẹ̀ kù díẹ̀ káàtó pé inú Ibrahim lé pé ní tí ó bá lè bá ṣe kò ní bá ṣe mọ́ for life ni. Torí òun ló best yín. Gbogbo ìgbà yẹn ṣáwà rí mọ́ ni. Èmi ò rí mọ́ náà. Ìjọ wedding yín ni mo rí. Mo dẹ̀ wà máa fi fọ́tò ìgbà wedding yín síbẹ̀. So Ibrahim ti ṣe kó ọmọ 6. Ọmọ 6, èmi 4, kejì mi 2. Ibrahim ti ṣe kó ọmọ ó ti gbé ọmọ 6 jáde kó tó di pẹ̀yìn àti ẹ̀ mọ́ra. Kò ń ṣe pẹ́yìn lẹ́sọ́dé èèyàn.
bò èèyàn máa ń ta ara èèyàn mọ̀yàn. Mo gbọ́ tẹ́ sọ pé ẹ̀yin lẹ mú mọ Paso possible bò Ibrahim ti mọ Paso. Ẹ má bínú Alhaji pé mo pè yín bẹ́ẹ̀ torí tọ́lọ́. Ibrahim ti mọ Alhaji tipẹ́tipẹ́ torí mo rántí Powerline. Ẹ tó bá ti fẹ́ mọ deep story Ibrahim dáadáa ẹ lọ sí Powerline ghetto ní Powerline jẹ́ ẹ lọ béèrè ẹ̀. Ibrahim mo notice ẹ̀ débi pé èèyàn tí Ibrahim bá ti inú òun ò bá ṣe mọ́ kò bá ṣe mọ́ nìyẹn. Ṣé àwọn ọ̀dẹ́sẹ̀ mọ́ pé kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Mo ní bóyá kọ̀sẹ̀ jáyé àṣàfihàn pé ẹni tó bá ti betray ẹ̀ kò ń bá ṣe mọ́. Bọ́ ìtorí nǹkan tí mo fi ṣe fídíò yìí ni pé ó ní èèyàn méjì kan tí mi fẹ́ kí Ibrahim gbàgbé láyé wọn láyé ẹ̀. Ó ní Don Richard jọ nítorí tọ́lọ́run. Mo fi ara ìyá tó ta rẹ̀ jáde mo fi bẹ́ẹ̀ jọ mi fẹ́ kó gbàgbé Don Richard. Don Richard lèèyàn tèmi mọ̀ pé ó jẹ́ tó ta rẹ̀ dìde. Don Richard Kabesti náà try èèyàn ni wọ́n torí tọ́lọ́run. Ibrahim jọ ṣóríwà àti Austin ẹ má bínú o ohun tó dáyìn pọ̀ òun ló tún yíká lọ́dọ̀ tèmi torí nígbà tí tèmi ṣẹlẹ̀ gbogbo yín ni mo sáwá bá ẹ̀ẹ́dá mi lóhùn so ó ti ṣẹlẹ̀ ní olóhùn ìṣọ̀rẹ́ yín kò ń ṣọ̀rẹ́ yín nìyẹn ẹ fi sílẹ̀ ẹ má wá ṣubú ara yín ṣubú Austin ẹ̀yin náà máa dìde Inshallah bukura to lie òun náà tó ti ń dìde kò ní jábọ́ Inshallah bukura to lie torí mo bímọ fún mi ìwá ṣubú ẹ̀ bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yín yẹn I'm not happy mi ìwà happy inú mi ò dùn because tí ẹ̀yin méjèèjì bá ní kẹ́ sọ̀rọ̀ nǹkan á bàjẹ́ gan ẹnu ẹ̀yin méjèèjì dẹ̀ làwọn èèyàn ń dúró dè ṣé ní interview tẹ̀tẹ̀ ló ń ṣe Austin obìnrin ní ọlọ́ìlàzìn obìnrin ni mo rí ẹ má lọ ṣe interview kọ̀ọ̀kan mọ́ ẹ má yẹ káwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ yín tẹ́ bá ti ń sọ̀rọ̀ àwọn èèyàn máa di àwọn ọ̀rọ̀ mú mo dẹ̀ jẹ́rẹ̀ẹ́ ní tí mo ní kò ní lọ ṣe interview lórí ọ̀rọ̀ yín mọ́ nǹkan ẹyọ kan tó ti sọ ló ti sọ ẹ̀ kò bá yín ṣe mọ́ kò fẹ́ bá yín ṣe mọ́ ló ti sọ ẹ̀ so Austin ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run èmi wá bẹ̀yìn ni ẹ jẹ́ kí ìjà tán tó bá lóun mọ̀ yín rí ẹ fi sílẹ̀ tó bá lóun bá yín ṣe mọ́ ẹ fi sílẹ̀ ẹ ṣubú náà ṣé mọ̀ pé lára ìjà tẹ́yìn méjèèjì ń jà yìí ṣé máa mọ tí ò bá ti tara yín dìde bọ́dí tí ìjà tẹ́ ń jà ìkan ò fẹ́ fì síbí ìkan ò fẹ́ fì síbí ṣé understand ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run Austin ẹ̀yin mo wá bẹ̀ ẹ jọ̀ọ́ ẹ fi Ibrahim sílẹ̀ torí t'Ọlọ́run ẹ má lọ ṣe interview kankan mọ́ ẹ má báyàn rojọ́ kankan mọ́ kẹmí tí sọ̀rọ̀ ẹ ní ẹ fẹ́ sọ lójú mi wàláì Austin wàláì razin ẹ má ṣe bí obìnrin ká ní mo náà bá yín ni màá ti pè yín fún ara mi wàláì fọ́tò wedding yín màá gbé síbẹ̀ ṣe mú owó ẹ̀ méjì bẹ́ẹ̀ jó tẹ́ṣe ń ṣe tẹ́ṣe jọ́ ń ṣọ̀rẹ̀ èmi mọ̀ pọ̀ rẹ̀ nìyí o ìjà ló dé tó ní dòwe ó dé ní òun ṣọ̀rẹ́ yín mọ́ nìyẹn ẹ fi Ibrahim sílẹ̀ ẹ má bara yín lórúkọ jẹ́ ẹ má jara yín wálẹ̀ torí t'Ọlọ́run ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ má báyàn sọ̀rọ̀ kankan pa ẹ̀ mọ́ ẹ fi sílẹ̀ tó bá ṣàyà àṣà rẹ̀ jà gẹ́gẹ́ bí mo gbọ́ interview tí Kabesti ṣe má bínú torí t'Ọlọ́run pé mo pè yín bẹ́ẹ̀ tọ́ ni ògo ló ń dààmú ẹ̀yin méjèèjì tó kì í sọ bẹ́ẹ̀ ògo ń dààmú ẹ̀yin méjèèjì so ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run mi ì ṣerú nǹkan báyìí Ibrahim náà ló kọ́kọ́ gbé mi jáde for the first time tí mo fi ṣerú nǹkan báyìí bọ́ ẹ jọ̀ọ́ mi ì fẹ́ máa fàyè fọ́tà mi ì fẹ́ kẹ́ fàyè fọ́tà torí t'Ọlọ́run ẹ jọ̀ọ́ mo fi títóbi Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀sìn ẹ̀yin gangan mo wá bẹ̀ torí mo rí pé ẹ̀yin lẹ máa ń ẹ má bínú ẹ̀yin lẹ máa ń sábà ń sọ̀rọ̀ ẹ má ṣe bí obìnrin ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run ẹ wọlá tèmi ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ìjà tán ẹ má bá sọ kankan tó bá ní kí ló ṣe yín ẹni kó sọ̀rọ̀ mi kò sọ̀rọ̀ lórí ẹ̀ ṣẹgbọ́ ẹ jọ̀ọ́ Ibrahim ẹ wò ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run ẹ má sọ̀rọ̀ tí ò dáa ẹ má sọ̀rọ̀ tí ò ní tán tẹ́yìn bá ti ń sọ̀rọ̀ àwọn ọmọ tó wà lẹ́yìn náà máa sọ̀rọ̀ àwọn ọmọ tó wà lẹ́yìn tiẹ̀ náà máa sọ̀rọ̀ so mi ò fẹ́ ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run Austin ẹ̀yin ni mo bẹ̀ ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín gbogbo yín ẹ máa ṣòwò jèrè ẹ ní ṣòwò short màá tag fọ́tò ìgbà wedding mi àti ẹ̀kẹ́ bá lè mọ̀ pé Ibrahim ló kéré ń gbà ẹ̀ èmi dẹ̀ ti bímọ tán gbà ẹ̀ kó tó rí pé ẹ ṣe ìyàwó so kò ń ṣe pó kéré torí t'Ọlọ́run ẹ jọ̀ọ́ ṣẹgbọ́n.
Okay, this situation between Austin Emmanuel and Itele the icon Ibrahim Yekini has taken a different turn. You know that since 2025, when Austin Emmanuel came online to come and share a story, Austin Emmanuel is a Yoruba movie director, producer, actor that was hot in the early 2010s up until the 2017s thereabouts, but suddenly we just did not hear from him again. And then he came and then he started talking, especially how Ibrahim Yekini, that's the icon, who he thought was one of his closest persons, who is somebody that he helped to stardom in the industry. Like, he did not even check on him. He just talked about how Ibrahim Yekini basically deserted him. Now Ibrahim Yekini granted an interview and said, "Me, I don't know who Austin is. We don't have a relationship. We never had it." Basically denied him. And that has caused a lot of back and forth, with Austin Emmanuel still granting interviews and talking about how if not for him, Ibrahim will not be where he is in the industry, and he expected that Ibrahim will check on him, Ibrahim will reach out to him, and all of those things. Now, Ibrahim Yekini's wife has now come to talk on the matter. She shared a very lengthy video where she basically addressed Austin and said, "See, I know the person I got married to. They are no longer together. That is, herself and Ibrahim are no longer together, but they had a good relationship. They were still very much together when Austin and Ibrahim Yekini had a relationship, had a friendship," according to her. She said, "See, I have 4 children with Ibrahim. We share 4 children between us. His other wife have 2 children with him. That's 6 children. That was just before he met you. That was in the beginning, the early days of his career. Not even after he met you. He already had 6 children that he was conveniently taken care of. When I had my first child," according to the woman, she said when she had her first child, Said, it was a big celebration. That is to say, it was not Austin that helped that brought Itele to limelight. And this is something that Kemi T, who is a protege of Itele the icon, that's Ibrahim Yekini, what Kemi T also said. Kemi T came for Austin Emmanuel recently saying, "In your life, if you want to talk about anything, if things are going wrong for you, which we all understand that, things have gone somehow for you and we are hoping that you bounce back and everything, but don't come and talk bad about my boss. He was doing well for himself before you came into the picture." The woman, that is the wife, also corroborated the story, saying, "Well, the Ibrahim she knows is somebody that if he decides that he no longer wants to associate with you, he is going to deny you to the end of the earth, and there is nothing you can do. So no amount of interview you grant will cause Ibrahim to come back and say, 'Oh yeah, we used to have a friendship.'" Because she said that when Austin was getting married, it was Ibrahim that bested him, that she attended that wedding. The only thing she knew between them was friendship. They just had a friendship. And the thing is, if you do something to Ibrahim that Ibrahim considers painful, he will just lock up. And once he locks up for you, my brother, that's the end. She said a lot of things. So she said a lot of things concerning, Ibrahim and Austin's relationship and her own relationship and the kind of person she is. But ultimately, she was just imploring Austin Emmanuel that you don't need to grant further interviews. Even if you grant them and they ask you anything concerning that, just say, "Oh, you guys should not worry, not bother. You should be more focused on taking care of yourself, getting back on your feet, producing and doing things. And if you think Ibrahim owes you some sort of loyalty and he has refused to show you that loyalty, move on. Move on. Because what you are hoping will happen, the backlash and the hate you are hoping Ibrahim Yekini will get, he is not getting it and he will not get it. There are some other persons that Ibrahim owes his career journey to. People like Don Richard, and Kabes. She mentioned them, that those are 2 people that she can beat her chest that Ibrahim will never forget in his life, and she hopes he never forgets them. Basically, you understand that? So, just further reiterating that Ibrahim was doing well for himself before Austin came into the picture. Anyways, that's just like some of the things that she mentioned, right? Thank you for watching.